Àkókò igún, àkókò igún, a tún mọ̀ pé ní ogbe orí àkùkọ. Àkókò igún kan kì í ṣíjú wo Olódùmarè. Ǹjẹ́ o mọ̀ ìdí tán fi sọ bẹ́ẹ̀? Ṣé o rí? O rí bó ṣe rí? Yóò dorí kodò ni. Kò lè wojú Olódùmarè. Kò tiẹ̀ yé ọ bí mo ṣe ń wí? Ṣé o ti rí? Ó dorí kodò ni. Kò lè wojú Olódùmarè. Bí irú ewé yìí, ẹ wò irú ewé kékeré yìí. Ṣé ẹ rí wípé ṣunṣu ẹ̀ ó kọjú sí Olódùmarè ni? Ẹ ti rí pé òun kọjú sí Olódùmarè. Ṣùgbọ́n àkókò igún ọ̀bìjà kò lè ṣíjú wojú Olódùmarè o. Bẹ́ẹ̀ ni. Ó ní iṣẹ́ kan táa fi ń ṣe tó jẹ́ wípé tó bá sin sójú, tó nínú méjì bá rí ọ, kò lè wojú rẹ. Wọn ò bí dá kó wojú rẹ. Yóò dorí kodò ni. Yàtọ̀ sí hun, mo ti mú oríṣiríṣi ìwúlò rẹ̀ wá. Àkókò igún kí la fi ṣe? Mo ti mú wá ní ìsọ̀rí. Mo ti mú wá ní àgbélépọ̀tà. Mo ti mú wá ní mọ́dàrí kan. Mo ti mú wá lóríṣiríṣi. Ṣùgbọ́n lónìí, n ó sọ bí a ṣe lè lò ó táa fi ṣe àsèjẹ owó. Àsèjẹ owó. Báwo lo ṣe fẹ́ bá mi ṣe? Bá mi já àkókò igún yìí já kó pọ̀. Ó yá wá lọ́ kó kúná. Lọ́ kó kúná bọ́jọ́bọ́jọ́. Já òun àti ogbe orí rẹ̀ yìí, ìyun fúláwà yìí. Lọ́ kó kúná jọ́bọ́jọ́bọ́. Wá wá ẹyin. Kò bá jẹ́ ẹyin òróró, kò bá jẹ́ ẹyin àgíríìkì, kó ṣá ti jẹ́ ẹyọ mẹ́ta. Kó jẹ́ ẹyọ mẹ́ta. Ó yá fọ́ sínú òkè. Má jẹ́ ó dànù o, má jẹ́ ó dí. Wá pòpọ̀ mọ́ ewé yìí tó ti lọ̀ lọ́búlọ́bú. Pòpọ̀ mọ́. Pò dáadáa kó wá gbé epo pupa gbé kaná. Epo pupa gbé kaná. Jẹ́ kí epo yìí gbá dáadáa. Má gbàgbé, ó lọ̀ pẹ̀lú ata ìjọ̀sìn, ìyèré. Tí epo yìí bá ti gbá dáadáa lórí iná, dákún, bá mi dà á sí. Kó fi dín ẹyin hun jẹ. Tó bá tutù tó bá fẹ́ jẹ ẹ́. Wọ́n ṣàdúrà sí. Ó sọ wípé èèyàn kan kì í ti ilẹ̀kùn mọ́ gbàrà kó mọ́ ṣàn. Èèyàn kan kì í ti ilẹ̀kùn mọ́ gbàrà kó mọ́ ṣàn. Ẹni kan kì í ti ilẹ̀kùn mọ́ odò kó dò mọ́ ṣàn. Ẹni kan kì í ti ilẹ̀kùn mọ́ odò kó dò mọ́ ṣàn. Ẹni kan kì í ti ilẹ̀kùn ọjà kérò mọ́ rìn. Ẹni kan kì í ti ilẹ̀kùn ọjà kérò mọ́ rìn. Lónìí, ire mi, ọlá mi, owó mi. Ó yá, ẹ̀dá ayé kan má ti ilẹ̀kùn mọ́ ire mi. Ẹ̀dá ayé kan má ti ilẹ̀kùn mọ́ ajé mi. Ṣàdúrà sí. Ó yá kó jẹ. Pẹ̀lú ògo Ọlọ́run, ó yin Elédùmarè. Ó sì fàdúrà ràn mí lọ́wọ́. Ṣàdúrà fún mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ẹ gbìyànjú. Pàápàá tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rè tí ẹ̀ ń ṣe alábàápàdé fídíò mi, ẹ subscribe, kẹ follow mi. Ẹ̀yin tí ẹ̀ tí subscribe náà ẹ follow mi nítorí wípé ìkànnì mi, àǹfààní ń bẹ ń bẹ tó pọ̀ rẹpẹtẹ. Ẹ sì mọ́ ya ọ̀dà nìkan jẹ. Kárìn ká pọ̀, yíyẹ ni o. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dóní. Àgbájọwọ́ òun la fi ń sọ̀yà. Ìwọ náà ṣe èèyàn kan lóore.
nípa ṣíṣí ẹ rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Jẹ́ káwọn ọ̀pọ̀ èèyàn jàǹfààní látọwọ́ rẹ. Ìyínhun bẹ́ẹ̀. Gbogbo ohun tí ò bá yé yín, ẹ béèrè, ẹ comment, n ó dá yín lóhùn. Títí dìgbà míì tá ó tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Ire o, ire kàbìtì.